Apmole lò nan verje pou mwen mwen, tan vive wè pou mwen mwen mwen. On dakala ni wò wò. Mwen pre sinifye wè pou mwen mwen mwen, inou mwen mwen yin dupe, e wè ton vien pwa wò, on vien pwa wò lè. On pwa mwen mwen yin dan, on pwa lè wè, kote enje yon kon kon jeme di. On gbe kanon, mwen fè sinou roro. Kou wà ni wò wò, mwen tou bò wò. Inu mwen mwen indon. Epe nje lon fachok mwen ou le. Ani, mwen fewe mwen mwen mwen, mwen mwen rupi mwen mwen ou le. Iba to ya wansom mwen mwen kale. Awan to fachok mwen mwen mwen, ton fewe mwen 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 le. Awan nan lo tuto achalara mwen mwen. So ton ba mwen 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 le kwe lewe. Kon je pon pon ele o. Ba ye ban pon ele jo fura. Ewe ta fi pon mwen mwen ni mwen mwen ro pon fi pon ole. Kon mwen pon je lon fi pon ole. Kon le bo un mwen le. Kon le ribi se un jino. Iba ton man soka le. Asho ton fi pon le lo koko yo. Mwen koko la yo. Mwen koko la no. Odo kebe lo ton si. Mo je nla die die no niyan o won tun mu pelebe bi ole moy moy ibe lo tun koko buje o tun wo pe won tun ni je bi teyin wa ko mo won se bere si ni je were were ni ibi to tun pelebe nbe lo tun koko mu lo fi ni bi pelebe lati mo le je awon to mu eje ni bi pelebe won se nbo ni bi rogodo Baye ban pon eleju fura. Baby ban pon eleju fura. Emi ni ma goju tin ba ro pe gbogbo omo ojo ilo like mi. To ra ara won kan ton se 30 mi 30 mi 30 mi 30 mi. To de ni yodun ton ti fi nle ati jamo emo isi ho. Ni mo se fe be le ni bi le ba fine bo ba fe ka ye fly gbogbo yo kan ni ko je kan mo le o. Ba pon le ba pon ju ngba mi. Wọn bá tiẹ̀ jẹ́ wọ́n kúnlẹ̀ má jẹ́ kó dunnú ẹ o ìkúnlẹ̀ yẹn wọ́n lè fi dá ẹgúnlẹ̀ jẹ́ kí n sọ fún ẹ lẹ́yìn ogun ogun ṣì wà o lẹ́yìn ogun ogun ṣì wà lẹ́yìn ogun ogun ṣì wà lẹ́yìn ọ̀tá ọ̀tá ṣì wà kò sí ìlú tó máa dé láyé tó ní bọ́tà torí kò sí ìlú tó máa dé láyé tó ní balẹ̀.